Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy. Alors,
se oni pada Allahu akbar se ioni dayu won ma pada wa awon to ma mo iru awon ma ti awon ti o mo mo ama ko le do wa ijo ta ba lesa awon afa ala salatu woni allahumma salli ala sayyidina muhammad kullama dhakara udhakiruna wa ghafala an dhikrihi al-ghafilun wala wala won se kese ke ba nabi ni popo ba ti awon to mo re won ba ran ti e pe won butu re yan ba si gba gori e lo pe gba ni ya da di awon ti won se salatu won atada di awon ti won gba bi to won se fun olorun wa kese ka adama lada di omo kewu ti won mo re tada pada saye won atada di awon omo kewu ti won mo re ti won da pada saye won inu awon omo kewu ti won wa gbadoju lara se ka adama on masudi ketewi al ketewi inu awon omo kewu to gbadu lara se ka adama ohun ku awon omo wale kewu gbogbo omo to bi o wale kewu pelu omo kan to bi baba wa bo won bo won mama to baba mudiru toni mama wa agba olon jari mama na gbe amen jo won pe fun wa mama won wa fun lonje won fun yawo lonje won fo ma lonje won wa si be fa o tun ma keji won ba to o ma keta o ma keri o ma karun o ma kefa o ma keje o ma kejo o ma mejejo o wa le kewu le to bi o meyo kan o wa bi ma deri mejo awon mejejo ohun kewu lo fe awon mejejo na kewu lo fe o lo se ka da wa be ya ba wa sere a lo lo abo bo pada allah biro ayu bara won o se san oluwa ni ho bi wa iya tur bi ahulla faqad wa kalla qauman laysu bi hadri gamba wa yan ajin sike bangwa wa Oluwa ni ye kufur bi ahulla be iwere kan ba le ni muri lati da pada so ro se kharab Oluwa la ti gbe awon kan wa nu awon ma ke wu ti won yeju ti won yeju je yin lo ti won la albaraka bi yin lo ti won ni bi ma di yin lo ti won wa la ni yan ri bi yin lo ti won si ma wuri lati so di yin lo esa ti se kha to lo nfe so fun se kha adam latara ni yan ri ati mojutuli awon afa kokan ti o je le awon afa kokan pare ni lori ile awon afa se ara mo yi won yi mbada be won yi loyo be won yi gbogbo aye gbogbo ti jele yoruba won yi be ulaika alladhina atainahum alkitaba wal hukm wan nubuwata fa yakfu biha ulaika awon ni ma won ya lai mori faqad wakalna biha qawman laysu biha bùtulu aláì mọ ibi ìtawà kan ẹdá gbogbo mo ti ṣe ara mọ sí àti wàhálà tó ṣe yìí lórí ọmọ ọlọmọ kọmọ ọlọmọ olè yìí ọwọ akúlórí ẹ sọlọhun máa ara ẹsẹ ẹni ọba ṣe dáadáa láre ọlọrun wa ni wàá yọ ọmọ rẹ bàbá wa mọ díìrò markas ọlọrun ti jọ bàjẹ fún wọn tó wú bẹẹ olúwa wa ni ẹ wàá sọ di one in only ọgbọ kápítà leta e ti o da duro e tẹgbẹ e o ọdọ sẹ fi múlẹ dáadáa àyè bẹ kọ ọ dúró dáadáa olúwa ni wàá sọ di kápítà leta e ètò wa sọ ni alif alif tó dá dúró fúnra ara rẹ tí ó bára ti nǹkan tí ó sì wò. bàbá náà wà bẹ̀rẹ̀ ẹsẹ̀ náà gbogbo kálukú wa ta kété àwọn kankan dúró àwọn kan wà tàkété pé àwọn omi ò ti ṣe ọlọ́ọ̀ni ṣé àdámọ̀ ibi àwọn náà ń wà ẹ̀mí wọn ń pè wípé tẹ ẹ bá wo owó àti ọba ṣe kàdámù sí last lè látọ̀ kábírì tí wọ́n ṣe last tẹ ẹ bá wò ó tí bàbá ń dágbére ilẹ̀ láti gbọ́dọ̀ náà pẹ̀tọ̀ ó di ìgbà kan náà bàbá amòdínú wọn jòkó lẹ gbogbo àwọn sẹ́wù sara ti sẹ́wù sara sì ni sẹ́wù gàmáwí iwawu baba wọn báyìí òpónkálùkù ń dára baba wọn ni wọn ṣe bẹẹ wọn wá wo ṣe fà ádámù lọkàkà ìwà ń sọ fọmọ kan náà ọmọ bíbá ti ń wò mo ní ó mo ní ọlọrun àsìkò sẹni wọn wọlá baba yìí fẹẹ fọwọ lẹrán ni o èyí tí baba yìí rò ní pé ọlọrun mẹjẹ ká kó sí baba mi ọlọrun nínú ó ti tá lónìí lọdún yìí náà yọ.
Sorry, if you want to go back to the house, you want to go back to the house, you want to go back to the Allah. In the court, Tiana, you did get that was a second Adam. Just Adam, I want to know. And you are Adam, who was it? Or only Adam, who put it? That is Adam, who a mere two long ago. I've said, I've said, come on, by Samuel. Come on, see you at Kakala, Baba Doma. Oh, I don't know. Was it not your bed? Da, not your cori bed. Da, all of your bed. Da, da, all of you already bet.